Sunna TV Yoruba. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ètò tẹ́ ò máa rí wò ní live and direct lórí Sunna TV Yoruba ní ọjọ́ Tuesday, ọjọ́ ìṣẹ́gun Mardi. Agogo 11 òwúrọ̀ ni ó bẹ̀rẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá ṣe oore fún kó má wò yí pé ní òun lòun ní oore náà. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi ṣe kòńgẹ́. Òun lòun ní oore náà tá gbà lérò ní pé ní kó má wò pé làákàyè òun ló bí. Kó má wò pé ọgbọ́n òun ló bí. Tó bá lówó má lérò pé làákàyè ló bí, má lérò pé ọgbọ́n rẹ ló bí. Tó bá lọ́lá má lérò pé làákàyè ló bí, má lérò pé ọgbọ́n rẹ ló bí. Tó bá ní mímọ̀ má lérò pé làákàyè rẹ ló bí. Mọ̀ yí pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi ẹ́ ṣe kòńgẹ́. Kó wá dúpẹ́. Ọlọ́run fi sọ pé ní anishkuru lillah. Kó dúpẹ́ fọ́lọ́run. Ó túmọ̀ pé ní gbogbo ẹni tọ́lọ́run bá ṣe irú oore bá ní fún kó. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá wètò yìí ní live and direct darí, a ó tún sọ́dọ̀ tún fún yín tẹ́ ó tún padà rí wò rediffusion láwọn ọjọ́ àtàwọn aago tẹ́ ń wò lójú àmóhùnmáwòrán yín. Má sálà.